عشرين في يوم. Dad, even more hygiene. I came from London because of you. I just have to rush down. Aditokunbo, let's just be hopeful and prayerful that the father will be fine. Ah. Can you go to doctor, sir? Oh, she shouldn't be sure. Nto se ba legbe won ni pe o no fe sare atin sawon kokon ni clinic kabisi. God, because I need you to get well, okay? And today's thing, so I just told your mom, Edanaya, please, to lash it to anybody, at least for my sake. Ẹtí ẹ wojú ni mo adé tó kù bọ́. Dad. To support him back to Dubai after 3 weeks, you'll be here. I've been to a long since selling hunting money. That is a problem. I have a lot to do. Please, I'm so sorry. But we need an agenda. The only agenda is you. You want to call agenda to money? Now? I see. Oh, yes. What will our cabbie say? Oh, boss. Many part of her. Cabbie is still sore. Oh, we can do it to buy. You understand? What? As in, that's more than the doctor who can control the doctor. No, my walk, you're my walk. I don't understand. No, tell me, just speak. Come and do one abroad. Then you answer some great treatment will allow abroad to send me back. We'll sink or control and do it in Nigeria. So, what's the big thing? No, I agree, but I'm just scared. The abroad will better be by the money I agree with you. Don't just worry, we'll be fine. We'll be fine. Well, tell him we pay you to today. Keep not your busy watch. Just say hello to him. Although you're not there, no, come meet. That would be very nice. That would be very nice. At least for the first time. Oh my, don't worry. We'll let a day. Just the poor budget. I didn't put our budget. Aha, I can't wait. Thank you, Mom. She's a paragon of beauty. Moreover, beauty lies to be highest of beauty. Oh, yes, Mom. She's beautiful. You're welcome there. Dr. Wakwelu Kabiyesi. But once you're about to shit off my room, we'll be watching what you see. Mom, I won't go on punching her anyway. Because we only insist on what you can't be to come to now. Echo Joko, Mom. Doctor. Doctor, thank you very much. So, Bowling, I'll add that. Moti attends the Kabiyesi is much better. Did you know she Kabiyesi? But there is nothing to worry about. Thank you very much. Yes. Thank you very much, Doctor. Did you see Kabiyesi there? It's like you're losing it. So for me, what exactly is your problem?
ati gba ti to gun mo ti pada denu le yi lo ti lose patapata iyo mo pe kabiyesi ma fe mo ti se lati titini lati kekere bayi ti mo ti mu e sodo ti mo fi ri e da bayi se kabiyesi je breakfast loju ti e la je ko oko mu ti as first thing in the morning o wa ni o ti to gun mo lo se oko temi o ti mu ti ki lo ko lu e gbogbo ẹkọ ṣá tokunbọ ni o ri bó ṣe rí kó lọ ṣe tí fọkọ mi jọ àbí fásitì láti orí ju eré ara. Kábíyèsí ó ní kí wọ́n bèrè lọ́wọ́ yín pé irú tí ìwọ lè fẹ́ mu lára rẹ̀ ṣé lítìmù kọfí ni àbí bọ́ǹvìtà. Kábíyèsí kábíyèsí olóyè kábíyèsí kábíyèsí olóyè. Ẹ jẹ́ ká wo ìdílé tí ọba tọ́ sí báyìí ká yan ọba. Ìyálóde ó ṣe jẹ́ pé ẹbí tó bá yẹ ká bá ọgbọ́n tá bá bágò ń bẹ̀ ńgbà ni ó máa ń yàyàn lẹ́nu gan-an. Bí wọ́n ṣe wà yìí tá bá gbọ́ pé olódì ẹ ṣaláìsí nísìnyí tó jẹ́ ìyálóde ká wá gbóyè ìdílé yìí ká gbé lọ fún ẹlòmíì ṣé wà á káwọ́ gbéra báyìí lọ́rùn wa máa wo ni. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ tínítìní kò sígbà mú oyè ọba lọ sílé ìbò mi ilé ìdílé tó ń jọba lọ tó bá mi wọ ẹjọ́ fi kú náà lọ gbọ́dọ̀ ìkọ̀tínú. Ẹ wo pípé tí ẹ ń sọ yìí o àwa wílé ní kàkún ó ká púpọ̀ sọ tiẹ̀. Lọ́jà náà àyìn náà máa pariwo tẹ̀lé agbájá lọ bá tọ́ sí o tẹ́ẹ̀rẹ́ ẹ pé fá ẹ pọ̀ pẹ̀lẹ̀ ẹ wo ẹ tọ́ bá tọ́ sí òun yẹ ká gbádé ká gbádé fún un tokun bọ̀ lọ bá tọ́ sí ẹ yẹ ká gbádé fún un kí ló dé. That is it. Thank you. Ìyálòde. Ìyálòde. Káwòdì ni ẹlòmíì kan jẹ́ ọjọba. Ṣé ọ̀rọ̀ ìyálòde tó bá sọ̀rọ̀ mí gbà mí báyìí ó gbó sálẹ́kùn mi á sì dàrú. Àmọ́ kò bí mi nínú. Ẹ wo bí ọ̀tẹ̀ ìwúre o àwọn ọmọ kéékèèké náà sì máa ń kó dání. Àtàwọn náà. Ọ̀yọ́ sì ti ń bọ̀tẹ̀ ìbọ̀. Téèyàn bá ta a máa ń tọ̀ ni èyí tán bá ta tán bá tọ̀ òun ló máa ń dẹrun onídìí. Pọ́pẹ́ èsì lè ṣe dín òun ọgbàlẹ̀ yóò gboko ni. Ẹ di ọ̀wá ní kú láyé kán dẹyìn ẹ̀rù kò sí ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rí tòkun bọ̀? O ní kẹ́ ẹ jẹ́ ká fi jọba. Torí pé kí ni ẹ di ọ̀gbọ́dọ̀ kí wọ́n dẹyìn ẹ̀rù? Ṣé ẹ rí ìlú wa ti ń lóyin ó ti ń ládùn epo ń ké bí epo ẹyẹ ń ké bí ẹyà ọgbà wọn tó ń ṣe bísíǹsì ní gbogbo àgbọn pátá ni wọn ń make profit. Àbí bẹ́ẹ̀ kọ́ ṣé kò wá yẹ kó máa lọ bó ṣe ń lọ. Tá a bá ti wá fẹ́ fọwọ́ ara wa fa jògòdì sínú ìlú ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ọmọ ọba àná inú òtòkùn bọ̀ wo ni kẹ jáde sórí àpèrè bàbá rẹ̀. Bàbá ti kúrò ní àyè ká pé kí wọ́n sì ti kíni ká dalé lé lórí kí wọ́n lè kí wọ́n bẹ́ẹ̀ lọ. Ṣé tòkunbọ̀ yìí náà ṣàlẹ́ fẹ́ kó jọba yìí? Bẹ́ẹ̀. Àpọ́nlé ò sí fọba tí ò ló lórí. Tòkunbọ̀ oníyàwó. Kò níyàwó. Ó wá bá mo ní kí n yá òun lówó mo dọ́rọ́ pé ojúlójú ṣàánú mo jẹ́ kó yẹn fún ó lò máa fún un lóye ẹni tó bá ti di oṣù méjì mo ní kò sí wàhálà dòwó tó lómi kò kí ṣe mo ní owó yẹn náà ó kó fún mi dání ni nígbà tó oṣù méjì pé títí lọ bá ó ní kí n fóun lọ́sẹ̀ méjì mo kò sí wàhálà èmi náà bí ta ṣe rí ìgbà tí máa dẹ̀ délé ẹ̀ tí máa déwájú ta mo bẹ̀rẹ̀ rẹpẹtẹ ńbẹ kí ló ṣẹlẹ̀ kí n tó bọ́lẹ̀ báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní dáwọ́ bòmí lórí owó mi. Hey, you are very, very stupid. How can you stupid? Oh, you know, you're not going to get a penny. You need to. What is that? Pay down. What's rubbish? Oh, Lori. She's not going to be a phone. She's not going to be a phone. She's not going to be a phone. Oh, Loya, any ye low. Oh, you cannot let me come. Lori, bury a phone.
are you saying now that? To ba se pa gbaragba ni ma no ri ni o pe ayo e so pe mi o bo nkan ton so la kara ni o gbogbo re to se fun re wa to you are wicked oh ni la kai kan ko ye kan pa ni now how to kill you ah e ri so ba je ba je to ba wa ni oko ko ba fa se si loku yeah to come what are you waiting for fa se now to ko lo pa o ke yin now un lo judge you just a talkative rubbish yawa SOC. Kabiyesi o. Sayin lu mo ni. Ya. Eku kale. Eyin e wo Kabiyesi. Ko ti e to di pe oro eleyi isele mi ti ni mo fe gbaaye. Mo fe mo ni arun je di lara. Mo si fe lo re toju e. O wa sese ke mo ri mi la fi mo lenu ojo meta. Agumu be. Hmm. Agumu alafu. Agumu. Sorry, Kabisa. Don't you think that this stew is too thick? Well, for me, not really. But I don't mean. So, what did you mean? So, okay, okay, okay. But what she for me, dear, saying, you know, to shake better, at some fine to bad. What could you bad, I shall? For me, dear, you know, she for me. Ah! Do you care? No, dear. What is it? Follow me. Ah! Any critic, but to buy a bobby see, and to complain. What is it? Any tell all room? Ah, no, you had like one or complain, my bad bobby see. Ah, ain't any tell all room with you. Come and see. A war. Ah, oh, come to. Ah, hopefully I'll be better. Jimmy, dear. Jimmy, dear. Jimmy, dear, why are you doing this to me? I'm a king. I mean, kilo ti o fi awon wa ti e to fi nba mi nu je. Gbogbo wa palapala to mu luju awon eyan yi, won ma fi won ma fi bu mi na awon jibike. Why are you doing this to me? You're making me sad. O nba mi nu je. Is it because I was just trying to help? Mo kon try lati help me now. It's not say we did anything wrong, so you're scolding me. Jibike. So on soukou ni yen. Nkan ti mo so yen ti wa lati ko soukou. Ba so to ba fe soukou. Se ba se soukou ni yen. Ah. Se mo yen ba soukou no mi ma da ba loju e ni. This is what they call me crying. Cry out, cry out, cry. Some crying. You're not crying. You're supposed to beg me, I'm crying. Jimmy K, you're not crying. Jimmy K. O se nkan to wrong. O se nkan to wrong o. To wrong o ti mo so si ni. O bere si ni so. O se kun lo so. Si e kun lo so. That's what you're doing. You're not crying. Don't show your kid that my head will not cry or cry. Jimmy K. I'm crying. You're not crying. I'm crying. Is this not to cry? I'm crying now. That is I'm crying. Oh I'm crying. You should beg me. I'm crying. I'm not going to beg you because you're crying. Don't talk about me. What a frustrated like me. Yes. You're frustrating me. Oh, bad leader, you're frustrating me. Can you touch my oh? O ti sun kun pa ni e. E kun lo sun yen. E to sun kun ma fe yin. E to sun kun na lo fe yin yen. Ah. Mo ma bi ti mo ti ri aje ni. Am yase. O le pa mi. I'm getting frustrated here. Secretary. Ma. Ajibike. Ma. Boya wa lo dano nkan ti gbugba fun aje. Ah! Oh. Kilo se mo ya ni na to le dano. Ah, ma di stop brain mi jo.
Mo ye ni sick Monday ni ko fi ye ni ko fi rest. That mean is that too much? Mo ye ni sick lojo Monday. O ma sick throughout the week. Ma ni lati down throughout this week. That would be too stressful for me. Oh, ah. Give me care show ma okay at all. Do not suffer, you know. Is there any day to, I mean, ti ko ye ke yon sick abi to ye ke yon sick? Huh? What is so special? No, you be almost sick with your Monday. Ah. Olori e wo ati any problem ha kini mo ro tele tele in fact olori ta ba lo sori Instagram abi ori Facebook a ma ri won lori sirisi awon kini kon kitchen ikechi kitchen kini kon a ko ma lo da won je yen in bulk olori ani problem o a ma wa stress no freezer odo yen no ma o o wa bit stress fun mi o pe ki ma gbe ki ma lo ma microwave ma any time about to fetch a magbejade a microwave and Tokuba would like it. Oh, but Tokuba, my like the atmosphere. Ni at Jotty Walty, that's the one who I feel. On Joe Lori, King Nicky Woma came around your four mommy. Ni on my became from me around your mind. See, talk on me if you walk out and on me or she'll wear. My friend, the Jacob, I know the other man. I'm not sure if you're going to be able to do it. If you put it, if you faint, it's a bit. You're sick. So, you are sick. So, well, don't know, Isha will go to the palace. You are meant to cook. And she's coming to tell me to cook just because you are sick. Please, I cannot cook. Oh. Please, stand up right because you are faint. Leave her, you are faint. You're sick, kitchen. You don't think that you're faint, it's a bit. Yeah. Hop. Stand up. Oh, don't let me lose my get up. Manage your life. Don't do it. Manage it. Louis. Louis. Yeah, I need to very very busy right now. So, what about first soil? So, for me, I'll deliver your message. Louis or Dolly? Secretary won lele ona o fe ri kabiyesi ka o le fi edun okun awon ran si kabiyesi mi epele so eyin ni olori odo but I don't think I've ever seen your face before. Actually I work in saban jade ben except the one je pe I need nkan to wa very important I've had discuss with over la fi man jade madam yes epele any secretary? Yes. Oh, Shekawi? Very well, ma'am. Ah, hey, Kawi. We are getting in like Kai. Eh? Baby, Ellie create WhatsApp group. Yeah, Kabi is in C. Eh, my bang was shot. Who bung got a fair? And if you want to have a fee, a dog on you want. All that, you're going to put it there. Oh, Mari, I'm replying. Hi, Kawi, the neck, Kawi. You know, I'm being a Pierre Alco. I don't understand. Kini ya yin so a so ro awon to so pa won kawe e to je pe ja lo ja lasan lasan ni o so pa won kawe ka advice ka ba won so ro. You are not educated, you don't even know what I'm talking about. Hey tele kawe jare, I'm not sure but e so pe kawe, I'm just giving you this advice. E create WhatsApp group, e had kabiyesi gbogbo nkan te fe sibe, e to understand whatever ni come the first, so please you can take your leave. Olori, she mo le ri kabiyesi. Okay ni. She won't invite me.
Did you have an official assignment with him? You don't have an appointment with him. What do you want to see him for? Alright, bye bye. Thank you. Alright. Kí ló dé tèmi ló lè gbogbo rí? Kí ló ṣe ní tèmi lè gbogbo rí? Mi ò rọ́lọ́pá mi ò rọ́ lẹ́sẹ̀. Báwọn tó ń jọlọ rí àbáwọn tó ń jọlọ náà yẹn. Ọjọ́ lórí méjì ni. Lẹ́dà mi ò tẹ̀sánú rẹ̀ lọ́nà débi rè. Lẹ́dà mi lọ́nà dàdé kó dàdé rè. Mo ti pọ̀ nínú ìyáyé. Mo kọ́lá sí i láti kékeré ni mo dàgbà sí. Wọ́n máa lọ mọ́bìnrin kan láti táwa jù láàrin ò lè wọ́ kó lè wọ́. Wọ́n máa ń sọ pé tó lè bá pẹ́ lè máa ń dìrẹ̀ ni. A ní kí n tiẹ̀ bí olórí ní ìwà àkọ́kọ́ mi ju pé kí n dúró lè lọ. Mo sọ pé mo fẹ́ jọba. A ní olórí. Ọlọ́run mọ̀ kó ń gbọ́. A máa má dolórí o. Má dolórí nínú àfẹ́yé má dolórí. Kò sí nǹkan náà kó jẹ́ tó gbó tó gbó ló jẹ́ tìjàtìjà ni. Kó jẹ́ tó gbó tó gbó. Wọ́n náà kì í fiṣẹ́ ìgbọ̀n sẹ́ran ọmọ yẹn. Yóò bá náà ní ẹni tẹ́gbọ̀n bá gún lẹ́sẹ̀ ń lọ ṣe bá kàlàkàtà lábẹ́ rẹ̀. Balógun, mọ́tò ẹ wá torí ikú lè yá mi lọ́gbọ́n rẹ̀. Kábíyèsí àti ìyàwó ẹ̀, I don't understand. My son is not finding it easy. Ìwà lórí kò tẹ́wa lọ́rùn láàfin. Ẹ Balógun, ìwọ náà mo dẹ̀dẹ̀ sọ wípé mo tún súnmọ́ mi díẹ̀ tó tún jẹ́ bí àbúrò sí mi tó mo tún máa ń fọ̀rọ̀ lọ. Kò yé mi kí ló rò pé mo lè ṣe lórí ọ̀rọ̀ ìbá. Ọlá ìyá wa síbẹ̀síbẹ̀ náà kò yẹ kó jẹ́ pọ́rọ̀ lórí lẹ́ máa wá kó sọ́kàn tó gbogbo eléyìí. Ebi èèyàn àgbàlagbà náà lè sọ pé àkókò lápò ọ̀sán ìjàpọ̀ tá a ní tó ń sọ owó èèyàn ló ń lọ. Bá fọ̀nà ta hàn ẹ lé jáde. Balógun, I honestly don't believe cutting off the head is a solution to headache. Kí n fọ̀nà ta hàn? Bí o ṣe súnmọ́ mi tó, ó dàbẹ́ ni pé ṣe ló mọ bí kábíyèsí ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó. Ó máa fẹ́ràn ọmọbìnrin yẹn gan. Ìyá ọba, ẹyin rẹ tó ń sọ orí eléyìí. Nígbà tẹ sọ pé kábíyèsí fẹ́ràn rẹ̀ tóun ò sì fẹ́ràn kábíyèsí tó bá fẹ́ràn kábíyèsí ní sepọ́ sí lójú ti kábíyèsí káàkiri tó fẹ́ mọ bọba lójú jẹun sẹ́jọ́ lajúlẹ̀ kí káyé kábíyèsí ó bàjẹ́ ni. Ọ̀yà ẹ wò wà tọ́mọ òwúsà wò lóye ń gbà mí á dá àfin tá a bá kó lórí olórí yóò mọ fi mú dá wa ló ọ máa ń dùn wa àkàn kí lè sọ jáde lẹ́nu ni. Ẹ wò ìyá wa ẹ lé olórí ti bí ìdánù kẹ wá lọ́wọ́ alálùbáríkà olórí kẹ gbé kalẹ̀ sáàfin kábíyèsí tí ó mọ múnú yín dùn kí ó sì mọ múnú àwọn olóyè náà dùn. Ìyá wa tẹ́ máa sínú ẹrúnú sí. Ẹrúnú sí o. Ọ̀dà Ọlọ́run akọ mi mọ́ ṣe àwọn onílẹ̀ wa kọ mi mọ́ ṣe. Àṣẹ. Ìjà ta fẹ́ ra àlùbọ́sà. Abuki pe àlùbọ́sà fún àwọn olórí ní 1,500. Olórí ní kò gba 1,000 naira.
Labuki ba ni pe mo nle ba wan tu. Se to tin salaye fun olori ba olori kan gba oju. O ba ni pe ko gba ni to ba se po gba o ma ta fun won ni iye yen. Ibi to tun ti fe ma explain fun olori kan to gba ni oju keji ni. Ah ah. Bi gbogbo iro ja se pele wa lori niyan o. Te ba ri esin ti olori se ni oni ni oja. Gbogbo iro ja wa n pe oro gbogbo won se se eyin ati kabiyesi. Koda oju gba mi ti gan kan wa kun wa won. Won fi yawo ba sesin. Oju gba mi ti emi go dun mi gan pe mo tele won lo soja. Iyan olori be ni ma. Laarin oja. Mom, Mom, do you want me dead? No. No. Okay. See, I'm faking cool. I take you to be careful. Cool and balance. I forbid that. Yeah, that's faking cool. Jimmy, can let you cool and balance. Let me. No, you have to. Mom, before Mr. Conner. Ah, hey, now. If you want me to leave, I will leave. No. Ah. Yes, I'll be begging you. Yeah, no, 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 no. You have to leave. I will leave. Why you will leave today? Today, on la foule, mom, please, please, hey, Jotun, your love. No, Moga, what call you see me your fair? What take you so for a drink? Bon boy, let us suffer me some of your job. Have you buy that? Yes, and I know that. Hey, Jotun. Hey, Jotun, what are you? Jimmy, voilà mon père, il faut tout le monde ici. Oda. Yawa. N'y a eu ou pas. Ou voilà mon père, qu'on s'y a pour le faire battre au bas de l'eau. Et là, il va tout de l'idée, c'est là. Hein? Qu'il est en chassis. Yawa. A quoi lui aussi, il faut battre au bas de l'eau. Yawa. Et mieux ou pas, on kini, on peut jouer. Écoute, c'est un content qu'on y a. Bon, c'est ça, le joyeux, le couteau de plus, pas pour ça. Belle, je n'en sais pas, tu vois, tu vois. Et il est bien qu'à faire, yo, t'as le bâti, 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 pas pour ça. Il y a ton manier, on est là. Terry, yaba, ton baïque, l'autre, ton bâton, ton bâton, ton cogné, bâton, yoa, ou d'autre, ton bâton, lui. Ton rico, nous, bâton, nous, y'a pas ta douce. Aman, au roman, y'a ni. On ne fait qu'à de foudre sous nos coups, on aura son nom. Yawa, beaucoup à la main, bien, il y a des gens qui ont fini. La tique kiri, let's y rire, tout vide à et il est déjà comme mon big bonheur, y'a ton situ. Et il est déjà comme mon fou, y'a ton son bé. Ah, ma camille, mais quand même, pas voulu, y'a pas mon papa, y'a ni mon fou. A bien, bon. Yawa, bien, pas si vous voulez, ni tout si vous voulez, vous voulez tout le monde. Ah, vous parlez que les femmes, y'a ni que pas me dire sur le cas de cabis, le roi commence à bien mal à faire. Ah, oui, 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 mais comment vous pouvez vous faire un peu de temps pour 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 vous faire un peu being your bad job, to bad lojo, Shongoni, Pami Lumo. Thunder, we strike and kill that king. Ewo, she, Tio Baba, bossing you. Don't mumbo me, don't want you, don't bessel you want. Toba la she. Eh, fake it your Baba, be Baba, I could buy a yenny. Tremble, I say, Beggy, he beggy, Beggy, let Beggy.
Eje ti so ma lo ri be. Ben, ka ma ko mo lu bo. Ben. Do ma se ni e wa ri omi do kokon. To ti li oma ilu ona ko ni wa ko tun re wa pelu e. La ma ka se be la bo mo. Se ti se nkan kan be ti ya wa ofura si. Ah! E mo ko mo ye ni le wa. O re wa. Ah! Se ni dokan ni mo nlo sodo sabi alagbo bi mo se wa nlo sodo nbe oko kan bo la toke okada kan bo la ti sale nje je lopo mi jiji ko lura otu ba ebi ni mo ma nso ya so daya How are you? Be patient, Jerry. Doctor, no, don't worry. Oh, Moti, attend soon. Also, okay. She's perfectly okay. Also, oh, she mad to pay. I'll be at the other day. Thank you very much. Oh, she go. To buy Jim out to run check here. Oh, she go. Thank you very much, doctor. Kabisi, e ma binu o to ra foriji lowo yin o. Eh, in to nsele yi latori olori akoko ti won e ma binu Kabisi ti ko fi be dun me igonu. E tu wo olori keji na. O tun ni warapa tan oloyibo npe ni epilepsy. Kabisi e ma je ka wa fi e ma je ka fi to loyibo ni kon se. E je ka towo lebo Kabisi e je ka ranse poluwo ko ba gbe fajole ka mo nkan to nsele Kabisi won ni paale kini paale keji boju ohun o ba fo rabaraba la ma wo e kini ma kebe ekeji kebe kini ka ti gbo olori oba my own queen oni warapa nile yoruba I believe in culture I'm a custodian of culture e ba mi bere to ba jeyan kan lo se ke je ki mo solution ki le bo ki le tutu iwa do po po e yo po po oru mu lo ti ona kan lo si ba ba ita bi orun ife ka le le o eni mi lo di owo o sa de pa ma po lele ma ba otun bola joku omo okinki ti mi rin fun ito lo ni o so to ba fe ma loju aye na ba fa ma lesi arin ire Yeah, well.
e fori ji mi o e gbo ti fa so dile dile ko to di pe dide iyoba iyoba e si fa pere te se ti gbo e se su se su tabi e si fa ni ki se ni pele pe ku to lo e se ku se ilu o ni baje ma ni lori ase e ti fa yi to ka si ni mu eni iya wa te jaba na ba ni ba ni mo n ben di o Awo, awo, iya oba lo joko yi, iya to deje si kabiyesi wa lori, awon lowo lori joko yi. Won ti so pe enikan lo koko gbe koko bi bodudu, ki won to mo pe be ni bodudu. Bodudu kabiyesi ti wa lowo yi. Ama yin pa yin pa ro mo mi la ile yi ti si se ki. Ki ti pa we mo foboda. Now, listen, mommy. Ke tu bi mi saye. Despite the fact that we are not going to believe in Ifa. Ifa is taking him, Paro, Ifa is shaking. Baba is not going to be so, to be able to Ifa, please tell me. It's all wrong. If you say that you are not going to do it, you are not going to do it. I know. Amo sele bo won kan to sele yi ade to kun bo lo fa o ka be se yes darling thank you very much o fe mo ni jo am looking ready ka be se ko se na nkan ti mo fe so fun yin o I really love In fact, me or more, they will fit describe her. You know, I don't even know the word to use to describe her. She's such a wonderful woman. Yeah, to Danny, what? Our parents, me love her, so we go man call her time to time. I really love her. Jibike, Shari, yeah, to Danny, to Bangbo, Yanni Yami, or Ludia Banu, so. Iya te yan ma didi fi toro iya ni o je ki so ase kan fun ere ni sori olori to wo yen awon gogo ko ni iya ni igba te sisi ba nje lego Ayé òkè rí. Ìgbà tó lè gbò bá wa wọn ìṣe sẹ́nu. Máa lọ máa dáwọn ìwà tí ó dáa. Ọ̀rọ̀ àṣírí tí òjò àárín àwa mẹ́ta lọ pèlè lẹ́dùn rẹ̀. Tọkùn bọ́dẹ̀ wo sọ̀sọ̀. Ó tún àṣírí mi ní obìnrin lọ́wọ́. Tokun mo fi mi ṣe ẹsẹ̀ kọ́. Elédùá. Tokun mo kọ́ ló fi mi ṣe ẹsẹ̀ o. Bí o ṣe wọ́n tó fún mi lọ́wọ́. Ọmọ tí mo gbé láti mú ẹ̀jẹ̀. Tí mo tọ́ tí mo rè. Ọmọ tí mo kọ́ wọ́n ṣe ń rìn. Ọ̀la ẹnu orí ẹ̀sùn fúnyàwó ẹ̀ pé mi kọ́ ni mo dẹ̀jẹ̀ lẹ́hùn lórí. Ó pè mí lágọ̀ọ́. Kódà, wá gbọ́ wa dé tó gbọ́. Ó ti ṣe sọ o. Ó ti fi ẹsẹ̀ sílẹ̀ ó dẹ̀ ti fẹ́ ẹnu kan. Ìwà tó wulé nìyí tó sọ ní ẹ̀ní. Màá wá kọ ẹ lọ́gbọ́n pé mi ò kẹ́ sanwó ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti ní òdodo ló ti ara obìnrin jáde láti ìṣẹ́jú láti wákàtí lèmi náà wá ṣe ìlérí màá wá fi ẹṣin ẹ̀sìn náà ayé á máa rí ẹ̀sìn wọn á máa rí ẹ̀yẹ ẹ̀ o àfi tó bá fẹ́ obìnrin ní tó bá ti fi mú ẹ tó fi ń fẹ́ ìyàwó bá gbóbìnrin tó bá náà sí láti fẹ́ báyìí wàá máa ti mú ẹ̀sìn wàá máa ti mú ẹ̀gbìn kan dénú ẹ̀gbìn kan wàá máa ti mú ẹ̀sìn kan dénú ẹ̀sìn mi bẹ́ẹ̀ ló ṣe máa rí.
ti jo bere lo ni. Kábíyèsí o, kádé o pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ o. Kábíyèsí, like the Ifá tó ń dó early set, mo ní believe lórí pé nǹkan tá a bá pè ní àṣírí, ká jẹ́ kó jẹ́ àṣírí kábíyèsí. Àbí ọba ẹni yìí kan náà lẹ tó fi sílà, ẹni tó fi kòkó dé wá. Ìyáọba. Ìyá wa, ẹ jẹ́ àmọ́ ohun tá a máa ṣe sọ́rọ̀ yìí. Ẹ jẹ́ àmọ́. Ìyọba ìyàtọ̀ kúnbọ̀ àbí ẹ jẹ́ kí n bí yín ṣé mo níyàá mi ni wọ́n ní òbí ni ò tó wo ni bó tilẹ̀ jẹ́ pé yín kọ́ nà ẹ fún mi àmẹ́yìn bẹ̀bù mi ó kù díẹ̀ káàtó kágbà pé mi sẹ́yìn mo fi tọmọdé sí. Ọ̀rọ̀ àṣírí tí ò yẹ kó jáde lẹ́nu mi ẹ̀gbọ́n lẹ́nu mi ó jáde. Bẹ́ẹ̀ ṣe bá mi wí yẹn kọ́ ló yẹ kẹ́ bá mi wí. Ìbáwí yẹn ba nǹkan jẹ́ ní nǹkan tí ò ṣe tún ṣe wọ́n láyé láyé. Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ṣé látòrí èyí tí mo fẹ́ tó ń ṣe jágbajàgba níwájú àwọn èèyàn tó wá sọ mí di èèyàn yẹpẹrẹ? Bẹ́ẹ̀ ẹni inú yín dùn nígbà tí mo jọba. Bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀fi mi yọmọ̀ pé mo jọba. Ewo lọba tí mo jẹ tí mi ò tó gbà ń kọ́bọ̀ lójú àwọn èèyàn. Àmúyẹ kínú yín bàjẹ́ nígbà tójú mi rí rédè rédè. Ìyọba èmi ò níyà mi o. Títí tí máa fi kúrò lórílẹ̀ ayé yìí ẹ̀yin ni ìyá mi. Nítorí náà mo kà kún pé egbé ti re gbé egbé ti re gbé. Láti ọkàn mi wá láti ọkàn mi gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ mi pátápátá mo yọnu sí yín mo dáríjì. Ṣé mo dúpẹ́? Adé tó gùn bọ̀ láti mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní tọ́nà lọ́wọ́. Tọ́ ní nǹkan tí mo ní kí n má bẹ̀ sọ nínú yàrá kí n tó kọsẹ̀ báyìí tó tún àṣírí mi fún lórí kékeré. Ọkàn lóru ń rùn mí ni. Àmọ́ èmi náà ṣe ń bí mo lè ṣe wà o. Mo ṣe àdé tó pẹ́. Mo dúpẹ́ ọkọ mi. Mo ti gbé ẹ̀ lọ sẹ́mi náà mọ́lé fún wọn pé wọ́n ti bá mi jẹ.
àwọn tó ti dáríjì ni inú mi dùn. Inú ò tún ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ọmọ lọ́wọ́ àpẹrun, ọmọ lọ́rọ̀ agogo, a sì gbà lọ́rọ̀ tòun. Salary ẹ̀rọ fi ṣeré torí lílọ́sẹ̀ mo ní kọ́kọ́ kọ́kọ́ pé mo fẹ́ lò ó fẹ́ get out ọ̀dẹ̀ àbí kọ́ tó jọ wọ̀n mẹ́jọ wọ́n wọ́n mọ́ṣẹ́ wọn níṣẹ́ get out. Tó ṣe arábìnrin yìí fún gbogbo òlú. Sọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan tẹ́lẹ̀ kí n dá sí mi ò ní dá tí ò bá ṣàṣeyọrí tòwó nínú owó nìkan lẹ́nu mi.
àwọn lẹ́yìn owó ṣé kọ́nà wò mí láti wo orí mi dédé kọ́nà ẹsẹ̀ mi mo lè fi sọ́nà. ọmọ yẹni mo ti rí ọ ọ̀dà náà tó o bá ti wá dolórí tó o ní dọwọ́ rú. owó tí n bá dọwọ́ rú ẹ gé mi lọ́wọ́. kí ni kí n gé ọ lọ́wọ́ o ti dolórí. ilẹ̀kẹ̀ ti wà lọ́rùn rẹ. mo ti dolórí. Balógun ẹ ṣe mo pé iná lẹ̀lẹ̀ ṣe. O ti dolórí ẹ bá mọ̀ pé mo lẹ́nu láàfin ọ̀tọ̀ sí láyé mi láàrin àwọn olóyè tó kù. Balógun olú yìí ni bàbá tó bí mi lọ́mọ ṣiṣẹ́ ti ṣẹ́ kó tó dákọ́ ni bẹ́ẹ̀ sì ni ó jìyàjìyà kí wọ́n tó máa pè léèyàn. Bàbá mi ti gbàgbà mọ̀ gbámọ́ ilé dúdú dùnmọ̀ rẹ̀ tí ò sí gbámú ó gbóúnjẹ fẹ́ gbé ó sì dúró gbàgbó rẹ̀ bọ̀ kí lọ́wọ́ bẹ́ẹ̀ sì ni ọmọ tó bí. Oye ìdílé wa ni mo jẹ ìpín oṣù yìí jẹ. Tó bá níbẹ̀ o ti dolórí. Mọ kíra wọ ìlẹ̀kẹ̀nu lọ́rùn rẹ̀ o sì ti kó lẹ̀kẹ̀ náà sọ́wọ́. Àmọ́ kó tó di pé gbogbo ètò tó kú o tò èmi rẹ̀ ọjọ́ jáde níwò àṣà wo níwò. Kí n bọ́ṣọ mi, kí n bọ́ sí o. A gbọ́dọ̀ sùn ṣàdéṣù bí ọ̀fọ́n. Ọmọ tí mo wò yìí náà ìwọ náà ọmẹnu rẹ̀ ọmẹnu. Ká má ṣe nípa ẹ̀. Ọmọdé àṣepa ìgbà tó tẹ́ pé mi. Ìṣúnú ilé kọlọ̀ yìí náà fẹ́lẹ́. A gbọ́dọ̀ sùn ṣàdéwájú ọ̀fọ́n. Ṣé kí mo ní láti lè rí ẹ̀rọ mọ́ kí ṣe ní ìṣúnú ilé ìṣúnú. Balógun! Balógun! You are a talented mad man! Nígbà ó lè lọ! So, òun ni ọ̀kadà, ìwọ ni mọ́tò fún kọlù. Kábíyèsí ṣọba gbẹ̀gbẹ̀. Bẹ́ẹ̀ kábíyèsí. Mi ò kí ṣọba tí ẹ rí o, kálù! Kábíyèsí! Kí wọ́n jẹ́ ojó ní fún wa bá mi ni. Balógun! Lákàtà mi, ìyàwó mi ló ń fẹ́. Tí o bá ṣe wípé mo wú ọ lára, ọmọ tuntun tó ń bọ̀ láyé. Àtiwọ́, àtòun ń bá nǹkan pa ń dá nǹkan bẹ́ẹ̀ ni ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí. Olórí bùbá lógun ni o. Ẹrọ olóyè, àtòun àtàwọn méjèèjì láàrin ìṣẹ́jú méjì péré ni ọ̀rẹ́ mi wọ́n mi. Bẹ́ẹ̀ni àṣẹ. For me. It's fair why you are here for. Just to come and tell the news, but I don't know how to do it, but well.
ma ti gbogbo e de ti ri bayi. Thank God.